ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o. Òmìnira la fẹ́. ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. tó mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa kú dédé àsìkò yìí o, mo sì kí wa pé a kú ojú túnra rí. Yorùbá ní ojú àtúnra rí, òwe àkàlà ni. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún ṣe lé nírọ̀rùn lónìí pé kémi àti yín ká tún jọ fojú kanra. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ohun tí mo mú wá lónìí lórí Yorùbá nation, ká tó gbọ́ ẹ̀ṣá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ̀yà ẹ̀ránṣẹ́ sálára, ẹ̀ránṣẹ́ sájẹrò, ẹ̀ránṣẹ́ sí ọwọ́ ọ̀ràgún ti ìlú àga wípé lórí ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn tó ètò kan tó ti jáde o tí a pè ní Yorùbá nation, ètò tó ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Òun náà ni ètò yìí. Ohun tí mo fẹ́ fi mú tó wà lónìí ní pápápá ká má bòpò lọ́lẹ̀ olóró ni pé bàbá Banji Akintoye, information tá a ti ń retí látijọ́ yìí bàbá ti pápá fi síta o. Ìyẹn ni pé lórí ọ̀rọ̀ báwo ni a ṣe fẹ́ ṣe rally, mega rally tó jẹ́ tó pa gbogbo ayé pọ̀, gbogbo Yorùbá káàkiri ayé, mega rally tó pa wá pọ̀. Ìgbà wo ni, àsìkò wo ni, báwo ló ṣe fẹ́ rí gan, gbogbo ẹ̀ ní bàbá Banji Akintoye fi síta. Mi ò ní fẹ́ gbà wá lásìkò púpọ̀ rárá, torí pé mo fẹ́ ká lọ darapọ̀ mọ́ wọn ní pápápá ká gbọ́ bí bàbá Banji Akintoye bí wọ́n ṣe fi síta. Káwa tó máa lọ, ẹ̀yin tẹ́ ń wò mí lórí ìkànnì tá a wà yìí, ẹ ṣe follow wa, ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, ẹ̀yin tó sì jórí YouTube ní lórí bàbá gbàgede ìmọ̀ TV, ẹ̀yin tẹ́ ti subscribe fún wa tẹ́lẹ̀, ibi tí wọ́n kan subscribe sí kẹ́ bá wa tẹ̀ ní pápápá, kẹ́yìn náà kẹ́ dára wa. Aago ìránnilétí tá mọ̀ sí notification bell tẹ̀yẹ náà kẹ́ lè dára wa. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram gbàgédèmọ̀_22 làwà, ẹ follow wa ń bẹ̀ náà, àti lórí Facebook gbàgédèmọ̀ with Aláwìyé Adébáyọ̀ làwà ń bẹ̀. Bóyá ẹ máa bá wa buwọ́lù fẹ́yìn tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ já dókè ọ̀hún ká lọ gbọ́ ohun tí bàbá Banji Akintoye tí wọ́n ní fún wa láyọ̀.
àti yín ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ a kí ẹ̀yin nìyẹn wa pátápátá tí ẹ ń wò wá nílé àti ẹ̀yin tí ẹ ń wò wá níta lónìí wípé kí àlàáfíà Ọlọ́run ọba kó máa bá ẹ̀yin kọ̀ọ̀kan wa orúkọ tèmi ò yí padà orúkọ tèmi náà ni Ọmọbùrẹ Owó ayé kò tọ́ àwa Yorùbá World Media ó náà ní àtúndé lónìí tí ẹ ṣe rí wa lónìí pé bàbá wa Banji wọ́n ní gbólóhùn tó fẹ́ bá gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó fẹ́ bá wa sọ bẹ́ẹ̀ alànà ilẹ̀ Yorùbá fún wa lónìí àwọn ni wọ́n ní gbólóhùn tó fẹ́ gbogbo 60 million gbogbo Yorùbá tó fẹ́ bá wa sọ ní òní ìran agbe ló laró ìran tàlùkò ló lọ sàn ìran ti lékelèké òun náà ni wọ́n ní ẹ̀fún lórúkọ bàbá wa alànà ni mo fi kí gbogbo ẹ̀yin mùsùlùmí pátá tí ẹ ń wò wá lónìí wípé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh lórúkọ bàbá wa Banji Akintoye ó ní mo fi kí bóyá mi ò dẹ̀ gbá àbí bóyá bàbá fẹ́ sọ̀rọ̀ ó ní mo fi kí gbogbo ẹ̀yin tí jẹ́ kìrìsìtẹ́nì lónìí wípé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì àlàáfíà orí ọ̀fẹ́ Olódùmarè yóò máa bá gbogbo wa lórúkọ bàbá wa ó ní mo fi kí gbogbo ẹ̀yin níṣẹ̀ṣe pé gbogbo atọ́ àsúre ìwòrèwò fún lónìí lórúkọ bàbá wa náà ni mo fi kí gbogbo ẹ̀yin kò ṣẹbọ kò ṣògùn kò ṣe mọ́lé kò sì gbàgbọ́ wípé gbogbo nǹkan tẹ́ bá nígbàgbọ́ nínú ẹ̀ kí Elédùmarè lọ́run kó jẹ́ kí ó máa wà pẹ̀lú yín kó sì máa mú lára dá lónìí mi ò ní fi àkókò ṣòfò torí pé a ò rí ọjọ́ mùsùlùkùn iṣẹ́ náà fi ń ṣe lálẹ́ ẹ̀fẹ̀ bàbá wa ẹ káàbọ̀ sí àárín wa lónìí ẹ káàbọ̀ síwájú gbogbo ọmọ káàárọ̀ oòjíire nítorí pé a fẹ́ rí yín a fẹ́ gbọ́ lẹ́nu yín níbi tí nǹkan dé dúró ní ọ̀rọ̀ ìjàgbara ilẹ̀ Yorùbá àti tá à ń jà fún àti tó yẹ kó kà àti tó yẹ ká mú ṣe wọn gbogbo náà ni ó yànnàná fún wa lónìí nítorí pé àwọn ọmọ Yorùbá ni wọ́n ní àwọn fẹ́ gbóhùn lẹ́nu yín Lédùmarè ọba tó ní ọjọ́ tó ní òní yóò jẹ́ kí àgbà yín kó dalẹ̀ á rí yín pẹ́ ní agbára Ọlọ́run pẹ́pẹ́ ṣe é pẹ́ bẹ́ẹ̀ ó náà ni á rí yín pẹ́ ẹ sì kó wa jẹ̀pẹ́ ẹ mú wa délẹ̀ lérí ní ayọ̀ àti àlàáfíà bàbá ẹ jẹ́ kí n ṣe ẹ kú wájú ọmọ kí yín o mo kí gbogbo ọmọ Yorùbá o mo kí yín pátápátá pẹ̀lú onídídùn pẹ̀lú ayọ̀ pẹ̀lú ìfẹ́ pẹ̀lú ìrètí ńlá mo kí yín o mo kí ọmọ mi Sunday olóyè mo rí pé fọ́tò ẹ wà lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́yẹn ibi tó ń fúnra rẹ̀ fẹ́ máa wà nìyẹn mo dẹ̀ kí dáadáa pé ẹ kú wájú ọ pẹ̀lẹ́ ọmọ mi ẹ kú iṣẹ́ wa ẹ kú iṣẹ́ tó ń ṣe fún ẹ̀yà tiwa ká kúrò lóko ẹrú kúrò Nàìjíríà yìí Ọlọ́run á sì fún wa ṣe o Ọlọ́run máa fún gbogbo wa ṣe ìwọ náà tó gbéra síwájú tó ti ní wàhálà púpọ̀ lóde ọ̀rọ̀ Yorùbá yìí Ọlọ́run á yẹ ẹ sí ọ Ọlọ́run á san fúlẹ̀ mo dúpẹ́ o mo kí gbogbo ẹ̀yin yòókù gbogbo ẹ̀yin ọmọ mi mo kí yín o mo kí yín o mo kí ẹ̀yin tẹ́ wà ní òkèèrè ní land of other people eléyìí tá à ń pè ní diaspora mo kí ẹ̀yin tẹ́ wà nílé lórílẹ̀ Oòduà mo fi jó àti ayọ̀ àti ìfẹ́ àti inú dídùn kí gbogbo yín o nǹkan tí mo fẹ́ bá yín sọ ní alẹ́ yìí ó ṣe pàtàkì mo dẹ̀ fẹ́ kí kálukú fi ọkàn sí òótọ́ la ti ń ṣe politics ní Nàìjíríà ó ti pẹ́ èmi ti gbọ́njú ńgbà tá à ń ṣe action group mo ti yẹ undergraduate ńgbà tí crisis Western Region tó bẹ̀rẹ̀ 1962 tí action group túká èmi wọn ló kó àwọn ẹgbẹ́ mi mọ́ra àwọn àpọ̀ bíi 4-5 tá a sọ pé a lè dá action group sílẹ̀ but a lè dá action group youth association sílẹ̀ padà action group youth association wà tẹ́lẹ̀ but ó ti parẹ́ àwa wá dá padà mo dẹ̀ rántí iye àwa tá a ṣèpàdé ní Ìbàdàn ní University College níjọ́ yẹn a ò ju 4-5
ẹ̀gbọ́n wa Abiodun Falade, èmi, Julia Fawi, who later became Julia Akintoye, David Oke, àwa bí méjì mìíràn sí la sọ pé àwa dá Action Group Youth Association sílẹ̀. Later, Action Group Youth Association, Student Association la kọ́ dá sílẹ̀ yẹn. Later, àwa dá Action Group Youth Association sílẹ̀. Ẹ̀gbọ́n mi Ayọ̀ Fásánmi wọ́n yàn ní president. Èmi tí mo jẹ́ àbúrò ẹ̀, because he was more than almost 10 years older than myself. Wọ́n yàn mí ní assistant here. Adẹ̀yàrá bẹ́ẹ̀ Sọjí ọdún jọ láti Abẹ́òkúta yàn ní secretary. Wọ Ẹgbẹ́lékè láti Ìbàdàn àyàn ní treasurer, so on and so forth and so forth. Mo ti gbọ́njú ó pé mo ti gbọ́njú gbà mo lè ṣe vice president organization ńlá bí Action Group Youth Association. Kamari wọ́n wá ń try láti rig election láti suppress àwa Yorùbá pátápátá. Kan gbé kó jẹ́ pé ẹni tí àwọn bá ń fẹ́ nìkan náà máa dìbò fún nílẹ̀ Yorùbá. Àwa ọmọ kéékèèké àwa Action Group Youth Association àwa lọ ṣe ìpàdé kan ní Adó Èkìtì, big meeting, people from all over Yorùbá land, as far as Kwara, Kogi, Shekiri, everywhere. A 3-day meeting. Ibẹ̀ láti búra wípé nǹkan tó bá máa gbà ló máa gbà. Nǹkan tó bá máa gbà la máa fún, àwa máa gba Yorùbá nation wá sílẹ̀. Àwa kò ń ṣẹrú Fulani. That's 1963, 64, 65. Ngbà náà wá rig election in 1965 in a blatant and very insulting manner. Àwa ọ̀dọ́ wa ní àwùgbà. Ẹ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn òun náà ń pè ní wẹ́ẹ̀tì Action Group Youth Association tí mo jẹ́ vice president ẹ̀ ló wà nídìí ẹ̀. Ajá ọ̀pọ̀lọpọ̀ nínú wa làwọn ìyá àti bàbá wa ń bẹ̀rù pé kíní máa gbé wa mì. Torí à ń sá káàkiri wá wórówóró ní. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò ní nǹkan kan. Irú mi ò ní nǹkan kan. Ọmọdé ni mí, mo ní Volkswagen nǹkan tí mo fi ń ṣe research káàkiri ó tán ní gbogbo ayé. Mi ò nílé, mo ti níyàwó, ìyàwó mi dẹ̀ bí bèbí dání. Wọ́n ò mọ ibi tí mo wà. Àwọn university professor wọ́n ní èmi one of their best students, wọ́n rí mi mọ́ nígbà graduate school. Professor Adé Ajayi tó ṣe supervisor mi university pé wọ́n rí student yẹn. Òun náà wá bẹ̀rẹ̀ sí send telegram káàkiri, telegram là ń send ńgbà yẹn. Ó send sí Adó Èkìtì, ó send sí nọ́mbà ilé wa, ó send sí ààfin Èwí Adó Èkìtì. Kábíyèsí rí pé please ask Banji to return to the university. Mi ò padà o. Because àtijọ́ pinnu pé nǹkan tó bá ti gbà la máa fún. Ó bá ṣe kú ni kíkú náà dé, but nǹkan tá à ń sọ fúnra wa ni pé ilẹ̀ tiwa lélẹ́yìí o. Kò sẹ́ni kankan tó máa dominate wa nílẹ̀ tiwa. Bàbá Awólọ́wọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n, a lọ máa ń kí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A lè tóbi méjì mẹ́ta ká kóra wa sínú mọ́tò ká lọ kí wọn. Ṣùgbọ́n bàbá dẹ̀ máa ń wọ̀nù àwọn ẹ̀yàn ọmọ ẹ má jẹ́ kán pa yín. A dẹ̀ sọ fún bàbá wípé tí wọ́n bá pa wá wọ́n pa wá. Ó bẹ́tà wípé kán pa wá ká kú ju pé kí àwọn Fulani wa máa dictate fún àwa Yorùbá lórílẹ̀-èdè wa. Who are the Fulani? Why?
In the final analysis, kú ṣẹlẹ̀. Ìjọ tí kú yẹn ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn lídà tó ń tẹ̀lé Akíntọ́lá wọn rò pé àwọn ọmọ Awólọ́wọ̀ lápá Akíntọ́lá la dàlú wọn mọ̀ pé àwọn sójà ni. The Ọba Akran, who was then the deputy, who was then the minister for chieftaincy affairs, ilé tó ń gbé òjìnà sílé Chief Akíntọ́lá nígbà tó ń gbọ́ ìbọn àwọn sójà ń bẹ̀ lóru ó sá kúrò nílé ó lọ sí Láfíà Hotel ní Àpáta Gàǹgà. Ó wá fóònù sí Chief Ọdẹ́lẹ́yẹ fàdáhùn sí wípé àwọn ọmọ Awólọ́wọ̀ ti pa Akíntọ́lá o, wọ́n ti gba gbogbo ìlú o. Pẹ̀sọ̀ kó declare òun as acting premier kílẹ̀ tó mọ́ ọ so that ìlú ò ní gbófo kóun bá lè ṣe ìjọba. Chief Ọdẹ́lẹ́yẹ fàdáhùn sí wá dá lóhùn wípé yẹ ká dúró ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Àti ìgbọ́ dáadáa o. Before morning wọ́n dẹ̀ ti wá gbọ́ dáadáa pé sójà ló gba ìjọba. Ìjà Yorùbá to remain independent ní Nàìjíríà ó pẹ́ tó ti wà. O. Ẹni tó bá rò pé politics ó ti wá yí padà pátápátá báyìí. Ẹni tó bá rò pé politics lásán la ṣe ń ṣe kó tutọ́ ẹ̀ sọnù. This is not politics. This is war. Ẹgbọ́n ẹ̀yin ọmọ mi, this is not politics, this is war. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni wípé àwọn Fúlàní ti wá rí i pé wọ́n lágbára Nàìjíríà dáadáa. Wọ́n dẹ̀ wá ń ronú sí láti bí 1980s, I repeat, from about 1985-86 ni wọ́n bẹ̀rẹ̀ sí ronú sí wípé kò sọ́nà tá a fi lè gba ìlú yìí àfi tá a bá sọ́dìjà. Ìjà la máa fi gbà. Terrorism la máa fi gbà. Wọ́n á bẹ̀rẹ̀ sí send àwọn ọmọ North sí fún àti lọ train as terrorists abroad. The first such young people that were sent from the North were sent in 1986. They were sent to Libya, Afghanistan, Pakistan, Somalia. And when they started to come back, various terrorist groups then emerged in the North. Very many. Ó kàn wá jẹ́ pé eléyìí tó ṣorí rẹ̀ jù láàrin wọn ni Boko Haram. But Boko Haram was not the only one. Gbogbo ìgbà wọ̀nyẹn ni wọ́n pa gbogbo Southerners. Wọ́n máa lọ bá pastor ní ilé ẹ̀. Wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n pa wọn ọmọ ẹ̀, wọ́n jó church, wọ́n ṣe sudden mobs and so on. The mobs were not sudden, they were carefully planned. Now the Fulani have advanced beyond that. Since 1965, they have been coming as militias. Fulani herdsmen. They are not herdsmen. They may be herdsmen in profession, but they are militia men, well trained and well armed, to go and cause trouble in those areas of Nigeria to jepe our indigenous peoples, langbebe. And the objective is, as one of their leaders said, Ali Ogwazo in 2014, Lotiso, only wish Allah, through the British, gave us Nigeria to rule and to do with as we please. But our way, especially our Tigo, Jakan Shebo Shewan, Amama Fajobon, Amama de or democracy, Kankan. But from now on, we shall kill, maim, destroy, and turn Nigeria into the bloodiest war zone on the African continent.
The Mujahideen are ready. And by Allah, we shall win. What's at the bottom of all this? In 2017, in one of the caucus meetings of our Afenifere in Chief Fashionati's house in Akure, I made a statement that how you can find out. We need to do research and find out what is happening now. And Chief Fashionati then turned to me and said, Banji, can you do that research for us? And I said, yes. And in the next 5 months, I was asking questions and taking notes. Not only in Nigeria, but in some countries of West Africa, the Gambia, Guinea, Burkina Faso, in Chief Fashionati's. What was I trying to find out? I wanted to know what is really at the bottom of all this. So when I talk about these things, I'm not talking like a politician. I'm talking like a trained researcher, intellectual, a historian. And I want you to listen to me carefully. We are faced with a people called the Fulani who are confronting a massive existential challenge. Existential, I say, challenge. The problem is that the Fulani have never had a homeland. They have always been migrating, and wherever they migrate to, they live like nomads there. The Fulani have never built a town or a village in their whole history. Therefore, they do not have a homeland. And they have had a tradition of conflict with the other people, especially the farming people. They hate farming and farmers. So now, since about the 1980s, they began to think, any homeland, homeland, it was ancestral homeland. The land where we grew up and own. But our Fulani, we don't have any such. And people are discriminating against us in many countries. So we now must have a homeland. So they started to hold secret meetings. I want you to listen carefully. So they started to hold secret meetings in various locations in West Africa and inviting all the elite of the Fulani in all the countries together into such secret meetings. Certain very important results came out of those meetings. One is that Buhari was elected the leader of the Fulani nation in the world. That was, I think, in 2011. The other decision that touches you and touches your whole Yoruba nation is this: that it was decided that when all things are considered, Nigeria is the homeland that God really wants to give to the Fulani, who have never had a homeland. Nigeria is the homeland that God designates for the Fulani people. All of Nigeria, not just part of Nigeria. And they came to this decision from looking at the history of Nigeria. One, they said, when our forefathers came to Hausa land in the late 18th century, there were very few, so few that there was no possibility of that conquering the Hausa nation. The Hausa nation was the largest single nation north
of the river Niger. And they were civilized people with a number of cities. The 7 cities of the Hausa were called the Hausa Backward. They were great trading centers, most of them. And the Hausa were trading all in the north across the Sahara Desert to North Africa, eastward to the country of the Kanuri on the Lake Chad, westwards into the wide Sudan and Sahel, southwards into Yoruba land. Great farmers, great artisans, great traders. It was absolutely impossible for the Fulani to have conquered them because the Fulani had no means of conquering such a great nation. But one of their men, who was a teacher in Arabic studies, Quran and so on, the kind of thing that a person like me experienced as a young man. I had an uncle who used to teach us the Quran and the Arabic alphabets. I learned it. That's Afa Communique, that's all. So the Afa Communique attracted large numbers of Hausa kids, not Fulani kids, large numbers of Hausa kids, I repeat, Hausa kids, boys and girls, and taught them the Quran. But after time, he began to teach them something more, namely a disrespect for their own culture. He used to tell them, yes, your Oba, your kings have been Muslims for a long, long time before we came, long before we came. But they are just shallow Muslims. They don't rule your people according to the tenets of Islam. They are corrupt. And the young people bought it. And they began to cause trouble in the streets, abusing important people and important institutions. And that led into war, what is called the jihad. And it was these masses of young people that then conquered their own country for the Fulani to rule, because they regarded the Fulani as the carriers of true Islam. Their own parents were not carriers of true Islam. The Fulani were the carriers of true Islam. And so they were ready to subdue their own society to the Fulani. And they did. They would go to a palace, drag out the king, cut his throat, and ask a Fulani man to take his place with the title of Emir. The belief being that being an Emir was a holier thing than just being a Habe king. The Hausa kings were called the Habe kings. So the Fulani today, the elite, in their secret meetings came to the conclusion. That is God in action. That's God action. It's not we Fulani. We could never have done it. That God gave us Hausa land. And we have been ruling the Hausa people ever since, and reducing them to nothing in their land. In 2018, one Fulani leader was leader of an organization called GAM Allah Fulani Development Association. He came to speak to us Yoruba leaders in Lagos, in the home of Chief Ayo Adebanjo. And one of the things he said that day is, you people, you talk about Hausa, but really there is no Hausa anymore. There is only the Hausa language. We Yoruba have destroyed the Hausa people. Bàbá wa, ẹ kú ohùn láti àtàárọ̀. Mo fẹ́ kí ẹ sẹ́mi mọ̀ ló jẹ́ kí n kọ́kọ́ dá yín lóhùn yẹn.
I asked you to come and meet me so I could explain things to you. Why do you need to fight? Why do you need to fight? Àwọn èèyàn wá sọ wípé bàbá pé ilé tá ń lọ yìí ilé ibi tí a ó ti máa fi èdè Yorùbá sọ̀rọ̀ ni. Àwọn ọmọ yín ní ẹ ti ń gbé àwọn kọjá ibi tí lágbèjì tí àwọn. No, gbé yín kọjá bẹ̀. You will discover that. No, please. Àti Yorùbá àti English ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀. I am ìgbà mìíràn máa sọ English máa sọ Yorùbá ilé tí n bá ti sọ ní kẹgbà ẹ má fagídí sọ pé mo gbọ́dọ̀ sọ ìkankan. Ó dáa tí ẹ bá sọ tán bàbá wa lágbàlá wa bá wa túmọ̀ ẹ̀yin Yorùbá ń gbà yẹn ẹ tẹ̀síwájú sà. So àwọn Fúlàní gbà wípé Ọlọ́run ló fún wọn ní Hausa land. Then àwọn òyìnbó dé wọn kó Hausa land àti Yorùbá land àti Ìgbò land àti Ìjọ land àti Middle Belt wọn kó gbogbo wọn pọ̀ wọn sọ ní Nàìjíríà. Then kinní kan wá ṣẹlẹ̀ àwọn Fúlàní fúnra wọn ló ń sọ léyọ òótọ́ dẹ̀ ni wọ́n ń sọ ẹ má jà tara. Àgbà táwọn òyìnbó dé ṣe bí irú àwọn èèyàn bí Yorùbá tán ti ń gba degree tán ti ní doctors lawyers as far back as the 1860s ṣe bí irú àwọn yẹn ló yẹ káwọn òyìnbó máa bá ṣọ̀rẹ́ wọ́n bá wọn ṣọ̀rẹ́ àwa tí a ò lọ sí school tá a dẹ̀ fẹ́ lọ sí school tá a ò jẹ́ nǹkan kan àwa ni wọ́n wá choose ní ọ̀rẹ́. Nígbà tó dẹ̀ di pé wọ́n máa lọ wọ́n gbé Nàìjíríà lé wa lọ́wọ́. Ọlọ́run nìyẹn iṣẹ́ Ọlọ́run nìyẹn. Nǹkan tó ń sọ their calculations their summations ni mo sọ fún yín yìí o pé iṣẹ́ Ọlọ́run nìyẹn. So nǹkan tó wà ń bẹ̀ ni wípé àwa Fúlàní Ọlọ́run ti fún wa ní Nàìjíríà nǹkan tó dẹ̀ kù ni pé ká lọ kọ́ńkà gbogbo wọn ká gba ilẹ̀ wọn máa jẹ́ tiwa káwa wa máa gàba lórí wọn. Eléyìí tó bá gbà pé eléyìí tí ò bá gbà pé ká gàba lórí wọn ká pa wọn rẹ́ pátápátá. That's what nǹkan tó ń wà wájú wa nìyẹn. Ìṣòro politics ní Nàìjíríà rárá. Ẹni tó bá rò pé òun gbọ́ gbogbo orú nǹkan wọ̀nyí ṣùgbọ́n ìbò lòun lọ dì òun fẹ́ di leader president ní Nàìjíríà minister ní Nàìjíríà kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun nìyẹn o. Àwọn bàbá wa ní ẹni tí ẹlòmíràn orí olórí bá ń tàn jẹ ojú ẹ̀ kan ṣoṣo ló fọ́ ṣùgbọ́n ẹni tó bá tan ara ẹ̀ jẹ ojú ẹ̀ méjèèjì ló fọ́ o. Ẹni tó orí olórí bá ń tàn ojú ẹ̀ kan ṣoṣo ló fọ́ ṣùgbọ́n ẹni tó bá ń tan ara ẹ̀ ojú ẹ̀ méjèèjì ló fọ́ o. Ẹ̀yin Yorùbá má jẹ́ kó ojú wa fọ́ o. Àwọn tí wọ́n ń káàkiri gìrìgìrì pé àwọn fẹ́ dìbò àwọn fẹ́ ṣe kinní kan wọ́n rò pé politics lọ́rọ̀ láṣìwà nú ẹ̀ kì í ṣe politics mọ́ o. Àwọn tí ó jẹ́ pé wọ́n gbà wípé Ọlọ́run ti fún wọn ní ilẹ̀ wa àwọn là ń pè ní politician wọn kì í ṣe politician wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni wọ́n fẹ́ dìbò. Àwa tá a dẹ̀ múra gírígírí pé a fẹ́ dìbò á yà wá lẹ́nu nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa láìpẹ́. Àwọn kan kóra jọ wọn ní ọmọ ni ò kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn òótọ́ lòwe yẹn àwa Yorùbá ń sọ. Ṣùgbọ́n ìyá tí ò bá sí ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ò ní ráìtì sí ìlẹ̀kẹ̀ tí ìlẹ̀kẹ̀ wà lọ́wọ́ ẹlòmíràn kò lè fi sídìí ọmọ ẹ. Ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ ń lọ mú ìlẹ̀kẹ̀ sídìí ọmọ Yorùbá ẹ ń tanra yín jẹ ní ojú yín méjèèjì ló fọ́. Ìlẹ̀kẹ̀ yẹn ò sí lọ́wọ́ yín ọwọ́ Fúlàní ní gbogbo ìlẹ̀kẹ̀ Nàìjíríà wà.
election gan náà tẹ́lẹ̀ múra fún ọwọ́ wọn ló wà and nǹkan tán dẹ̀ lè ṣe options tó gbà lọ́wọ́ wọn tán lè lo against yín kò níye. Èkínní ẹ wo kí lorúkọ Àtíkù bó ṣe ń káàkiri, Tinubu sáwọ̀nà káàkiri, Peter Obi sáwọ̀nà káàkiri, ẹ wo Àtíkù is relaxed. Why? Òun mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ̀yin ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìlẹ̀kẹ̀ ò sí lọ́wọ́ yín, ìlẹ̀kẹ̀ wà lọ́wọ́ àwọn Fúlàní. Ó dẹ̀ sọ pé nǹkan táwọn Fúlàní lè ṣe láìpẹ́ kò níye. Èkíní wọn ẹjọ́ tí Àtíkù pé Buhari ní 2019 ó sì wà láyé wọn àti ìdá. Wọ́n lè dá lọ́la àbẹ́ ọ̀túnla kan sọ pé Buhari ló win election 2019 yẹn lóòótọ́ kó wá lọ máa ṣe president kí Buhari kúrò ń bẹ̀. Wọ́n lè jẹ́ kó kú oṣù kan kí election dé kan gbé yẹn síwájú. Kí gbogbo mo fẹ́ di president, mo fẹ́ mú lẹ̀kẹ̀ sí di ọmọ mi kó wá jófò mọ́ yín lọ́wọ́. It can happen. That's one thing that can happen. Wọ́n lè sọ pé wọ́n ti dájọ́ at last. Supreme Court ti dájọ́ yẹn at last. Àtíkù ló win election 1919, therefore Àtíkù ló yẹ kó ti máa ṣe president láti 1919 kó wá lọ bẹ̀rẹ̀ sí ṣe president ẹ̀ báyìí fún ọdún 4. Àti rírú ẹ̀ rí ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá dáadáa rí. Àwọn ọmọ tó ń win election tó ń rí gẹ̀mọ́ wọn lọ́wọ́ tí adájọ́ after 3-4 years tí adájọ́ wá sọ pé àwọn ló win election tí wọ́n ṣẹ̀ wá lé ẹni tó wà lórí oyè yẹn kúrò tí wọ́n wá gbé ipò gómìnà fún ẹni tó win lọ́dún 3 lọ́dún 4 sẹ́yìn. Ó ti ṣẹlẹ̀ nílẹ̀ tiwa rí, so a lè sọ pé a ò mọ̀. It can happen now. That's one option. Another option ni pé kí àwọn Fúlàní àtàwọn terrorists wọn tán ti kó wá, àwọn ISIS, àwọn Al-Qaeda kan ní àwọn ti gba ìjọba, gbé Buhari wọn lọ gbé pamọ́ síbì kan. Àwọn wá ń pariwo pé àwọn now ní government of Nigeria wọ́n ti suspend the constitution. Gbogbo wa adẹ̀wà lábẹ́ wọn and so on. The sort election, the constitution is suspended. Ẹ̀yin tó ń sá káàkiri fún election, bó ni lẹ̀kẹ̀tẹ̀ fẹ́ mú sí ìdí ńgbà yẹn. Báwọn tí ẹ̀ ṣe léyìí tó le tó yẹn, wọ́n lè tó gbé oṣù bíi 2-3 kó election de February, ó lè dó bí January kan sọ wípé wò ó àwọn èèyàn wọn tó wà ní gbókàkiri kan bẹ̀ sí já kiri kan máa pààyàn kan máa ṣe. Káwọn ọ̀gá wọn wá announce láti Abuja wípé wàhálà ìlú ti dàrú o, wàhálà ti pọ̀jù o, a lè ṣe election o. Therefore a ti cancel ọ̀rọ̀ election fún 2023. Àádẹ́ máa ṣe ń jọ́ tó bá ṣe é ṣe, kò ṣe é ṣe báyìí. Kí Buhari máa ṣe president yẹ lọ, and there are options. Ọwọ́ wọn dẹ̀ ni gbogbo ẹ̀ wà. Ọmọ ni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Tí ilẹ̀kẹ̀ ò bá sí lọ́wọ́ ẹ kò sí lọ́wọ́ ẹ náà nìyẹn. Ilẹ̀kẹ̀ ò sí lọ́wọ́ Yorùbá báyà lè fi ilẹ̀kẹ̀ sí di ọmọ wa kankan. Nǹkan ṣoṣo tó open fún wa tẹ́nìkan kan ò lè bá wa sọ sí wá sẹ́yìn ni pé a ní right láti sọ pé a ò ṣe Nàìjíríà mọ́. We want to be a country of our own. We want Yoruba nation. Yoruba nation now. Ẹ̀yin ọmọdé rò pé ẹ̀yin nìkan ló ká lára, ó ká mi bàbá yín náà lára o. Kò ká yín lára jù mí o. Ó wù mí kí n jí láàárọ̀ ọ̀la ká announce Yoruba nation wa ká máa ṣe ká wá wo nǹkan tẹ́nìkan kan máa ṣe. It is the only road open. At least that's one area
táàtì ní gbogbo agbára lọ́wọ́ wa ìlẹ̀kẹ̀ wà lọ́wọ́ wa ìlẹ̀kẹ̀ wà lọ́wọ́ wa o. The right to self-determination is the right of every nation in the world. Àwa Yorùbá dẹ̀ ti ń ṣe látọdún kẹta látọdún kẹrin nǹkan tí àwọn alágbára ayé dẹ̀ ní ká ṣe àti ṣe wọ́n ní tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ gba òmìnira ara yẹn ẹ fẹ́ ṣe self-determination yín ìyẹn ò fún yín ní right láti cause trouble o. Àwa Yorùbá dẹ̀ sọ láti bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ pé àwa ò ní cause trouble. We are going to do this peacefully. Kan tá a sọ fún gbogbo ayé nìyẹn. Gbogbo àwọn bàbá wa ní Nàìjíríà ló pè mí. Di Aláàfin, di Ọọ̀ni, di Awùjalẹ̀, di Aláké, di Ọba of Lagos, di Èwí of Adó Èkìtì, di Déjì of Àkúrẹ́, di Ọ̀ràngún of Ìlá. Wọ́n ń pè mí káàkiri ni pé àwọn ọmọ ẹ̀wọ̀ nǹkan tí àìwá àtàwọn ọmọ ẹlẹ́ǹfẹ̀ yìí ṣé kò ní da ogun ṣé kò ní di ìjà rẹpẹtẹ ṣé ẹ̀jẹ̀ ò ní ṣàn. Mo dẹ̀ promise wọn ní kọ̀ọ̀kan pé ẹ̀jẹ̀ kankan ò ní ṣàn. I will see to it pé àwọn ọmọ wa ò jà wọn ò kú ọmọ wa kankan ò ní kú sí títì torí ọ̀rọ̀ yìí. Nígbà tó di wípé ní another part of Nigeria wọ́n ń bá ọlọ́pàá jà wọ́n lọ gbó àgọ́ ọlọ́pàá wọ́n lọ pa àwọn ọlọ́pàá mo sọ fún àwọn ọmọ Yorùbá ìyẹn ò kì í ṣe tiyín o ẹ má wò wọ́n o a lè ṣe irú yẹn o ẹ̀yin ẹ gbọ́dọ̀ ṣe irú yẹn o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ àwọn akékèké pé wọ́n gba nǹkan tí mo sọ fún wọn kò sẹ́ni tó kọjá ayé ẹ̀ nídìí ọ̀rọ̀ ìjà yìí pé kó lọ fún ẹ máa jó àgọ́ ọlọ́pàá kó lọ máa ṣe ké táwọn sójà àwọn ọlọ́pàá àbí kìlórúkọ àwọn Fúlàní tó bá wà àtàkì of course a ní láti defend ara wa ṣùgbọ́n kákàndéédé jí láàárọ̀ ọjọ́ kan láìsógun láìsọtẹ̀ ká lọ ṣáná sí àgọ́ ọlọ́pàá ká máa jó ká máa rí ara ọlọ́pàá tó ń lọ ká pa á ní títì nǹkan hàn àwa Yorùbá ò rẹ́dì láti ṣe yẹn o a ò dẹ̀ ṣe o. Ńgbà tí àwọn tó lágbára láyé tán wá ń sọ̀rọ̀ sí àwa tá a jẹ́ bí bàbá yín wọ́n á ní okay mo wá jókòó mo wá kọ ìwé kan 35 pages láti show wípé àwa Yorùbá peacefully la máa ja ìjà yìí tá a máa win ẹ̀ 35 pages. The Yoruba nation choose the noble cause to its noble goal. A manual of the Yoruba self-determination struggle. We have won a lot of honor in the world. Pé a ṣe ní peacefully yẹn. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára láyé tá à ń bá sọ̀rọ̀ lẹ́nìí kan fetí balẹ̀ kan gbọ́ wa ká máa béèrè question lọ́wọ́ wa ká máa dáhùn. Àwọn ọmọ kan sọ pé bàbá sọ pé ìgbà tá a bá dìbò tán jọ̀wọ́ mo bá yín sọrú ẹ̀ ìbò náà fẹ́ dì àwa Yorùbá dìbò ní Nàìjíríà mọ́ bí Ọlọ́run ti ń bẹ̀ láyé. We Yoruba are not going to take part in any voting, in any election in Yoruba in Nigeria, as the Lord liveth. Kí ọ̀rọ̀ election tó dé àwa ti máa lọ. Nǹkan tí mò ń sọ nìyẹn mi ò yí padà rí. Lágbára Olódùmarè, lágbára Oòduà. Kọ́rọ̀ election tó dé làwa Yorùbá ti máa kúrò ní Nàìjíríà. Tá a ti máa ní country tiwa lọ́tọ̀. Àwọn ọmọ kan sọ pé mo gbọ́dọ̀ ṣe níjọba ìbáìbá ẹ má ṣe bẹ́ẹ̀ wọn kì í ṣọ̀rọ̀ wọn a gbọ́dọ̀ máa sọ fọ́ọ̀tà pé ìjọba ìlà máa ṣe wọn á lọ rẹ́dì dẹ̀yìn mi mo dẹ̀ ti bẹ Ọlọ́run pé kan lára àwọn ọmọ mi wọn má jẹ́ kí gbókù wọn títì nídìí ọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ ẹ̀yin ọmọ mi
Torí ẹ̀yin ọmọ kéékèèké gan ni mo ṣe ń ja ìjà yìí o, more than anything else. Àánú yín ṣe mí. All my adult life, kò síṣẹ́ méjì tí mo ṣe rí ju iṣẹ́ lecturer àti professor. Ẹ̀yin ni mò ń kọ́ o. Kíkọ́ tí mo dẹ̀ ń kọ́ yín pé ẹ máa jáde, ẹ máa lọ dèèyàn ńlá, ẹ máa tọ́jú ìyá àti bàbá yín ni o. So kò easy fún mi kí n dúró kí n máa wò yín kẹ́ máa wọ́de káàkiri kẹ́ máa níṣẹ́. Ṣé nígbà tí n bá tiẹ̀ wá gbọ́ news tí màá ń gbọ́ dáadáa pé àwọn ọmọ kan tó kúrò nílẹ̀ Yorùbá tán sá lọ fẹ́ lọ gba Sahara Desert àti Mediterranean jáde sí Southern Europe kankan pé wọ́n ti kú sínú desert tàbí wọ́n ti kú sínú omi Mediterranean. Mi ò kì í lè sùn o. My contribution to human civilization is through teaching young people, and the young people are being wasted. I feel as if I have failed in life, and I want to change it. Ẹ̀yin ni mò ń jà ìjà fún. I ask you, ẹ para yín pọ̀ dáadáa. Ẹ yé ṣe bí wípé ẹ̀yin lẹ ní o. Ẹ̀yin ni mò ń ṣe fún o. Ẹ jẹ́ kí gbogbo àpọ̀wọ́pọ̀ ká ṣe kó dá o. Ibi tó bá yẹ ká dákẹ́. Ibi tó bá yẹ ká pariwo síta ká pariwo síta. Nǹkan tí a ò bá tí ní ìdí láti fi hàn ọ̀tá ká má tí fi hàn ọ̀tá. Eléyìí tó bá fẹ́ fi hàn ọ̀tá kan lọ ṣe fẹ́ nú wọn. Àdè máa yin ṣúùsì ni a máa fi hàn wọn. That's how war is fought. Àkàndédé máa carelessly máa sọ̀rọ̀ ara wa síta. Bàbá gbọ́dọ̀ lọ declare níjọba ìgbà àbá máa sọ yẹn síta. Kí ló dé? Kí ló dé? Ẹ má ṣe bẹ́ẹ̀. You are mostly educated boys and girls. Mo bẹ̀ yín. Ẹ má jẹ́ ká ẹnìkan kan tì yín sí irú àṣìṣe yẹn. Àṣìṣe nìyẹn. Ẹ gbọ́dọ̀ wá máa sọ pé àwọn leaders á gbọ́dọ̀ pé kí ni declare níjọba ìbáyà wa àbí àwa kan má ṣe bẹ́ẹ̀ ẹjọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀. It is not right. It is unworthy of an educated citizenry. You are educated people. We are going to have a country by the grace of God before this year is out. I say that confidently, prayerfully, faithfully before God. But ká tó ready ṣe màmá pariwo wípé lóṣù tó ń bọ̀ la máa declare dáadáa o, ẹ má ṣe bẹ́ẹ̀. Wọn kì í ṣerú yẹn. Mo fẹ́ bẹ̀ yín ni. Ẹ má ṣe bẹ́ẹ̀, má jẹ́ kẹ́nikẹ́ni tì yín láti ṣerú ẹ̀. There is no need for it. Wọ́n ní ó ká àwọn ọmọdé lára ní mo mọ̀. Àgbàlagbà ò gbọ́dọ̀ máa sọ pé nǹkan káwọn lára. Wọ́n ní inú làgbà yá àgbà òkè yá inú. Àgbàlagbà ò lè máa, àwọn ọmọdé ò lè máa sọ pé kíní yẹn ká wa lára. A gbọ́dọ̀ lọ sóko ká lọ ká ọsàn yẹn ó ti ká wa fẹ́ mú bẹ́ẹ̀ ó ti kàn ṣe. Bàbá ò ní join wọn láti pariwo bẹ́ẹ̀ á jókòó sílé ajẹ́ kan lọ ká ọsàn wọn wà. Wọ́n á wá fún lélẹ́yìí tó bá tọ́ sí bẹ́ẹ̀. Kò sí nǹkan tí èmi bàbá yín fẹ́ jù pé kí n jókòó kí n wò yín kẹ́ máa ṣèjọba ìlú tiwa lọ́tọ̀. Wow. If God grants me that, I will go dancing to thank my God in heaven. Kí n lè jókòó kí n rí yín kẹ́ máa ṣèjọba ìlú yín lọ́nà tí mo mọ̀ wípé ẹ̀yin ọmọ Yorùbá lè ṣe. You have the blood of the
civilization builder in your veins. You can create a great, beautiful nation in the world. A land of prosperity, power, beauty. A loving, laughing, illuminated family. But we have it in our veins to build such a country, and you will build it. And I want to see you begin to build it before I go to answer my God. So I want it today. I don't want it tomorrow. I want the country today because I'm an old man and it's difficult to predict what will happen to an old person. So I am more anxious than you are. I am more eager than you are. Professor Secretary, I want to see you ruling your own country. I want to see you ruling your own country. It will be the crowning experience of my life. To stand or to sit in front of my television in my house and watch you swear in a Yoruba prime minister and Yoruba ministers and set up powerful institutions to lead our Yoruba to greatness and prosperity in the world. Ooh, I can't wait for it. So Kenny Kankamaro came already lati duro fun Kenya. I want it today. I don't want it tomorrow. I want it today. I want it to happen today. It's just that some things must be done. We must do certain things. East Timor. Ara Indonesia ni wọ́n tẹ́lẹ̀. Ọpẹ́ tán ti sọ pé àwọn fẹ́ self-determination wọn tí àwọn Indonesia náà mi á lọ máa attack wọn rẹpẹtẹ náà. Ìjọ tó Ọlọ́run máa ṣe. Ìkankan lára wa ò ní kúkú Ọlọ́run tó ṣe lè tiwa fún wa o. Ìjọ tó Ọlọ́run máa ṣe. A neighboring country, Australia, wọ́n lọ bá Indonesia, the powerful country, tó ń fi ìyà jẹ àwọn ará Timor-Leste. Àmì wọn máa wá náà jẹ. Wọ́n wá sọ fún wọn pé wo Indonesia, ẹ jẹ́ káwọn wọ̀nyí ṣe referendum wọn kán máa lọ. Ó kẹ́tẹ̀ ti wà lẹ́nu kínní, ó tó kẹ́dẹ̀ bring it to an end. Nǹkan tó Ọlọ́run bá máa ṣe á ṣe nǹkan ẹ̀ o. Indonesia dẹ̀gbà sí nǹkan tí àwọn dẹ̀gbà nǹkan tí Australia wá sọ yẹn, tí Prime Minister Australia wá sọ. Wọ́n dẹ̀ ní ókè, kán lọ ṣe referendum wọn. Wọ́n dẹ̀ ṣe referendum wọn. Wọ́n dẹ̀ di sovereign separate country immediately. It can happen. You must not limit God. God is limitless. Ó lè jọ pé tá a bá decide à ń lọ, wọ́n máa kógun wá kọ London fún wa lágbára láti lé ogun wọn padà. It can happen. A lè kó àmì ìjọba yìí. Tó tá a bá kó àmì ìjọ, wọ́n á pariwo pé àti the insurrectionists. Àwọn gbogbo ìjọba ayé àdẹ̀wà máa against wa. Because we are still part of Nigeria, a lè kó àmì ìjọ nínú Nigeria bí anywhere. Korúkọ wa má bàjẹ́. Kò sí bá ṣe lè ṣe á bà wá lórúkọ jẹ́. Ṣùgbọ́n kò dìgbà tá a kó àmì lájọ sí gbogbo bí ayé kéékèèké ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ ìkan omi yanrìn kéékèèké wọ̀nyí ló ń dòkun láti ilẹ̀ ayé. Àwọn ọmọ wa ń kó ọ̀pọ̀ ìkan omi kéékèèké yẹn káàkiri àti yanrìn kéékèèké káàkiri ilẹ̀ wa.
tá bá papọ̀ ó lè tó nǹkan tó ń gba ilẹ̀ wa náà sílẹ̀ má jẹ́ ká fojú di ká tó ṣe pàtàkì ni pé àwa yòókù tá wà lókèèrè tí a sí ń bẹ̀ tí a lè bá wọn ṣe ká máa ṣètò bá a ṣe máa sẹ́ndì nǹkan sí wọn tán máa fi ṣe nǹkan tán fẹ́ ṣe especially money. àbádẹ fẹ́ sẹ́ndì owó sí wọn ẹ má jẹ́ ká fi òṣò ní yàtàyàtà tá à ń ṣe tẹ́lẹ̀ tí èèyàn kan jókòó síbi kan máa ṣe GoFundMe tí wọ́n máa kówó fún tí a ní gbúrò ẹ̀ mọ́ ẹ má jẹ́ ká ṣe irú yẹn ẹ organize ara yín dáadáa organization kọ̀ọ̀kan organize ara yín dáadáa kẹ́ dáwó kẹ́ sọ pé this is for our people, our boys and girls resisting Fulani aggression back home ẹ jẹ́ ká ṣe dáadáa bẹ́ẹ̀. nínú Yorùbá Central Fund tó ń dá sílẹ̀ wọ́n ti create a section kan fún security nǹkan tó ń jẹ́ security how to strengthen our people to protect our land. tó bá jẹ́ yẹn náà lè fẹ́ mọ́wó sí ẹ lọ mọ́wó sí tó bá dẹ̀ jẹ́ pé organization yín lẹ trust you tẹ́ ẹ máa kówó yín jọ tẹ́ ẹ wá kó ránṣẹ́ sí àwọn ọmọ tẹ́ ẹ bá mọ̀ ẹ ṣètò yẹn náà. Ọlọ́run fún wa ní kinní kan tó tóbi àlọ́mọ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọdé trust a leader wọn lélẹ́yìí. Ọlọ́run àtúbọ̀ máa gbé lọ́wọ́ sókè, Ọlọ́run máa fún lọ́gbọ́n sí, Ọlọ́run máa fún lágbára sí. We are not defenseless. I repeat, our Yoruba, we are not defenseless. Sure, before the end of the year, we will declare our country. But what day before the end of the year, we will never tell anybody until we are ready. It's foolish to tell anybody. And part of the whole scenario will be that we will carry out our big rally. The mother of all rallies. It's more than a rally. And Kameji Taman generally tell ni generally day. Ekini gbogbo wa kẹ́rù wa lọ́jọ́ ìnà àwọn tó fẹ́ ṣe rally ní ìlú mìíràn tó jìnnà ní Ìbàdàn ní Abẹ́òkúta lÉkòó ní Adó Èkìtì nǹkan. This time around, you hold your town. You hold the town where you live. When it is time to rally, you go into the streets and you hold the streets of your town. That's it. Káwá wo ẹni tó máa wá kógun wá, tó máa náà ní sójà wá, pé kán wá máa yìnbọn sí wa. Níbi tá a bá gba títì wa lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tá a fún mọ́tò kankan láyè láti rìn for 2, 3, 4, 5 days. Ìgbà yẹn ni gbogbo ayé máa mọ̀ wípé àwọn wọ̀nyí rẹ́dì fún ìlú wọn lóòótọ́. Mo sọ̀tọ̀ tàn kan fún yín rí nígbà táwọn jagun àwọn táwọn South Africa ń jagun against apartheid. Tó ní wọn lára ńgbà kan wọ́n wá ránṣẹ́ sí America. Henry Kissinger, the historian Henry Kissinger, òun ni Secretary of State ńgbà yẹn. Wọ́n dẹ̀ lọ bá wọn ròyìn fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn so nígbà tó máa dá wọn lóhùn níjọ́ kejì. Ó ní ẹ pẹ̀lẹ́. Since you came, all that you have been telling me is that you have a problem. Since you only have a problem, there's nothing America can do about it for you. But if you have a crisis, then America cannot keep quiet. America must intervene. Gbogbo pé à ń káàkiri, wọ́n fi ìyà jẹ wá, wọ́n pa ilẹ̀ wa, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa, wọ́n ti sọ pé ilẹ̀ wa pé wọ́n máa pa wá ní, wọ́n wà lórí oko wa, wọ́n rape àwọn ìyàwó wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n pa àwọn farmers wa, wọ́n ṣe gbogbo. Tá a bá sọ tán, those are our problems.
ó dìjọ́ tá a bá dìde pé a ò gbà mọ́ tá a gba ìlú wa gbogbo ìlú ilẹ̀ Yorùbá pátá for 2 or 3 days. That is a crisis. And the world will intervene. And that's where our freedom is hidden. Freedom will come. That's why we will get it. We're a great nation, but our problem come with the first suffering by it. The problem is we are a very, very democratic nation. Yoruba kankan of me fe kama shoro kama fi law abi pe ko ma so si. That's a democratic state. We respect ourselves. The Yoruba person respects himself or herself. But Emma Jackie wa di wa lona kan she yo. But dada mo buda so temi Ejeka so wopo. Let us, for a change, learn to be quiet while we are walking without fail. Lord, the country to what alone to fwa. Emma buara nye benyi titi emma buara nye ma jeki nu bi titi wa mama bu egbon ya ba buru e. Ẹ má ṣépè fúnra ara yín mọ́. Ẹnìkan kan má lérí pé tèmi nìkan ló dáa jù àwọn yòókù mọ́ ṣe. Tó bá lẹ́ni tẹ́ ẹ̀ ń ṣe tí òjò ẹ̀yìn ẹ fi sílẹ̀ ẹ má ṣe nǹkan yín lọ. Tó bá yá tí omi bá gbóná ayé ìpèrè. Bàbá ẹ kú òun láti àtàrọ̀. Màá fẹ́ kí ẹ bá mi ṣe omi mo díẹ̀ bàbá. Nǹkan tó wà ń bẹ iṣẹ́ tí mo wá fún yín lé nìyẹn. Get ready to defend our land. Contribute everything you can. And be ready to fight if fighting is what God wants us to do. Because our common lama choose. If God says you must fight before you take your country, chicken up, we are ready to fight. If God says, Umara Allah no see you to my benny negotiate Nija, Odana, Ashena. Whichever, we must be ready. They fought more than 40 wars. Go to the people he led it to know. In fact, it can be good to our moral and psychological well-being. We fought and drove the enemy out of our land. They came like vultures. We destroyed all of them and threw those of them, the remaining of them, out of our land. It would be good to be able to brag like that for the rest of time. So let us get ready. Mokinyo. We are going to have a great rally. We are going to declare our nation. Àwọn tó ń wá election káàkiri wọ́n á rí i pé òfò ni wọ́n ń lé káàkiri o. Àjáde apẹ̀rẹ̀ ni wọ́n lọ ń pọnmi sí o. Ó sì lè dùn lẹ́nu wọn báyìí. Election bọ̀. So láìpẹ́ jọjọ wọ́n á rí wípé òfò ni wọ́n ń lé káàkiri òfò pátápátá. And the place to be is with their own people. That's all. In the struggle for their own country. Thank you very much. Mo dúpẹ́ o. Nǹkan tí mo fẹ́ sọ fún yín náà lénìí nìyẹn. Ẹ ṣé gan ni bàbá. Thank you. Àgbà jẹyìn dà. Ẹ kó òun láti àtàárọ̀. Ọ̀rọ̀ sùnùkùn rèé. Ojú sùnùkùn òun náà ni a máa fi wò ó. Gbogbo pátá láti gbọ́n tí bàbá alànà ti sọ látàtàrọ̀ wípé ilẹ̀ Yorùbá dandan ni kó wá sí ìmúṣẹ. Wọ́n wá wò pé ọ̀nà wo lágbà. Wọ́n ní ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n nítorí wípé ọbẹ̀ tó gbóná
tá a bá gbé mu ní wàràwàrà ó ṣeéṣe kó jóni lẹ́nu àmọ́ tá a bá jẹ́ kó tutù á fi kà lábẹ́ á fi lá ọbẹ̀ ọ̀hún tí yóò ṣèṣe la wọ́n ní ká múra o pé rálì wa ń bọ̀ lọ́nà rálì tó sì ń bọ̀ yìí kì í ṣe pé oníkálukú yóò kúrò ní agbègbè ẹ dúró sí ìlú tí wọ́n ti bí ẹ sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de wípé ilé tí ya ò jẹ́ á lọ ilé ya o ọmọ Odùduwà ilé ya wọ́n ní ká wá farabalẹ̀ ẹ wò ó kò kí wu àgbà tàbí kó wu òbí kí májèsí ó tọ́jú òbí ẹ̀ rọrùn wọ́n ló ń ká àwọn lára torí pé níbi táwọn dé yìí àwọn fẹ́ kí ojú àwọn orí ilẹ̀ Yorùbá nation ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire kí láàbọ̀ táwọn fẹ́ fi jẹ Awólọ́wọ̀ dájúdájú tí ènìyàn bá ń kánjú bàbá yìí ló yẹ kó máa sáré kánjúkánjú tí ènìyàn bá ń wáyé kó wáyé ní kíákíá bàbá yìí ló yẹ kó máa sáré kó wáyé ní kíákíá àmọ́ wọ́n ní ká tẹ̀ jẹ́jẹ́ àwọn ò fẹ́ ní òkú ọmọ kankan lọ́rùn á jáde á ṣe rálì tí tàjẹ̀ ìsílẹ̀ kan ò sì ní wáyé láṣẹ Olódùmarè bí ògo bá ń jẹ tọlọ́run ẹ̀yin ènìyàn wa ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu alànà yìí n fẹ́ kí bàbá ó sinmi díẹ̀ bóyá ìbéèrè yóò sì wà fún àwọn tó bá yẹ kí tí wọ́n ti náwó mo ti kọ orúkọ kalẹ̀ síbí yìí àmọ́ lẹ́nu àsìkò tí bàbá ó gbà máa sinmi yìí ẹ dákun ẹ dábọ̀ máa fẹ́ kí àwọn amójú ẹ̀rọ wa. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àjànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.